kú oríire òní ìwúrí ni kọ́mọ ó jò bí ẹ̀. Àyọ̀ká forí mẹ́yìn ó tórúkọ ṣe. Àyọ̀ká parí ilé ìwé gíga ọdún mẹ́rin ìmọ̀ ṣe kéré mí ọdún. Ọ̀pọ̀ èèyàn ló kún retí kó gbóyún wálé. Káre jàre ọmọ ìyá gèlè ọmọ tó dà kúkú ti bàbá èyí tó kù díẹ̀ ń ti ìyá ẹ̀. Ṣebí ìwọ lọmọ Ìjẹ̀bú ọmọ alárẹ̀, ìwọ lọmọ Awùjalẹ̀, ìwọ lọmọ arójò òjòyè, ìwọ lọmọ alágẹmọ ogun wọ̀yọ̀wọ̀yọ̀, ọmọ aládìyẹ ògóńgó mága, ọmọ aládìyẹ ńbákú, ara òrókun ara òrádìyẹ, ọmọ ń ṣe ni ọyọyọ kúnyọ́, ọyọyọ mọ́yọ̀ mọ́ ohun tó ń ṣe ni ò lè pa ni. Ọmọ dúdú ilé ọmọ bẹ́ẹ̀ sì ń jọ́ sí, pupa tó mọ bẹ́ẹ̀ sí òkú sílé, ọmọ morẹ́yẹ máa máa roko, morókò tẹ ẹyẹ máa ti lọ, ọmọ mo níṣúlé màmá lọ́bẹ, ọbẹ̀ tí ń bẹ́ ń kọ̀mọ̀lé bàbá tó bí ọlọ́mọ, ọmọ onígbò máa dé, ṣebí wà lọmọ onígbò ó máa wọ, ọmọ onígbò àjòjì ó máa gbọ́dọ̀ wò, àjòjì tó wọ́ gbòòrò adẹ̀bọ̀ra nílé bàbá tó bí ọlọ́mọ, ìwọ lọmọ Ìjẹ̀bú ọmọ rẹ̀ nìwà, ọmọ olówó ṣẹ̀ǹbáyé kó tó dowó ẹrú kó tó dowó ọmọ, náà fi ń pé igbá Ìjẹ̀bú owó, kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó, ìtọ̀ Ìjẹ̀bú owó, dúdú Ìjẹ̀bú owó, pupa Ìjẹ̀bú owó, kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, gbogbo ará Ìjẹ̀bú kìkì owó ni. Congratulations to you, Ayọ̀.